Uwe ìyìnrere ti Jòhánù orí kẹwàá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kejìlélógún títí fún kejìlélógójì. Bíbélì kíkà lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà. Àdénà rẹ̀ jẹ́ àjọ ọdún ìyàsímímọ́ ní Jerúsálẹ́mù. Ó gba òtútù dẹ̀rùn jẹ́ pẹ̀lú. Bí Jésù yìí máa yan fanda nínú tẹ́ḿpìlì ní olóró Sọlọmọ́nì. Wọ́n ju ìròdò yìí kárẹ̀. Wọ́n ìwé wọn ọ̀fọ̀. Dídẹ̀ ṣe kí wọ́n yan wa nù sùnú iye méjì. Ìṣàlàyé rẹ ní nàláì fòlòlò fọ̀hún. Kálé mọ̀ bóyá wọrí Kristi nẹ́dán àbí èṣù wọ. Ìwí rẹ ní lójú táyé. Bí Jésù yìí dá wọn nù wọn ọ̀fọ̀. Èmi ti wí rún ẹ́. Ṣùgbọ́n ẹ̀mẹ́ gbàgbọ́. Dédé òṣèré mi ń ṣe pátá orúkọ bá rẹ mi. Òun rè mí jẹ́ ìrè mi. Ṣùgbọ́n ẹ̀mẹ́ gbàgbọ́. Ṣùdà ọ̀fọ̀ ẹ̀mẹ́ sì ń ná àwọn àgùntàn rè mi. Gẹ́gẹ́ bí m ti wí rún ẹ́. Ọmọ àgùntàn rè mi ń gbóhùn rè mi. Èmi dẹ́ da wọn mú. Wọn adẹ́ máa tọ̀ mí lẹ́yìn. Èmi adẹ́ fún iye àìnípẹ̀kun wọn. Wọ́n dẹ̀ ní ṣègbè náà ìlàyé. Rè dẹ́ ṣe kẹ̀dẹ̀ rè. Èsọ̀ ní kọ́ni rè lé ìyá wọn lẹ́yìn rè mi. Bárẹ̀ mi ọ́ni rè fún wọn lẹ́wọ́ mi. Ó bù sàn ju dédé wọn lọ. Èdè sọ ní kọ́ni rè lé ìjà wọn gbà náà bárẹ̀ mi. Àtẹ̀mí àti bá mi ọ̀kan ṣọ́ra àjẹ́. Àfúlọ́gán kọ́ wọn jù kán ihe ògbò. Ọ̀sán máa sọ ní ògbò pa. Bí Jésù ìdáwọn ní wọn ọ̀fọ̀. Aka ìmọye oṣẹ́ rere ni mo ti fi hàn mẹ́. Nátọ̀dọ̀ bárẹ̀ mi bá. Èsì nẹ́rẹ̀ mẹ́tù dàrẹ́ ihe ògbò. Ní pinnu láti ra lù mí. Àwọn ju ìdáná wọn ọ̀fọ̀. Àbá pinnu láti jògbò rẹ̀. Tùdà ọ̀fọ̀ òṣùṣẹ́ rere. Èsì tùdà ọ̀rọ̀ pàlápàá rẹ̀ mtẹ́rùn rẹ̀ jalẹ̀. Àti ọ̀fọ̀ owó rẹ̀ sí ènìyàn ẹlẹ́ran ara. Ọ̀fà rẹ̀ ń wé Ọlọ́run Olódùmarè. Bí Jésù ìdáwọn ní wọn ọ̀fọ̀. Àṣà àti kọ́ nínú ìwé òfin rẹ̀ gbélẹ̀wọ̀ ọ̀fọ̀. Olódùmarè kékèké rẹ̀ mẹ́ra. Ó bá pè wọ́n ní Ọlọ́run. Ìyẹn wọn níran fún ọ̀rọ̀ Ọlọ́run. Lè ṣe kẹ̀dẹ̀rẹ̀. A lè bọ̀ ìwé mímọ́ jẹ́. Dídẹ̀ṣe kẹ́hìndẹ̀ ń wí nípa ti ọ́nírí bàbá sísọ di mímọ́. Rún dẹ̀ràn wá sáyé. Díṣe kẹ́hìn ń wí ọ̀fọ̀. Òun wí ọ̀rọ̀ òdìjà lẹ́nìrún. Túdà ọ̀fọ̀ èmi wí ọ̀fọ̀. Ọmọ Ọlọ́run Olódùmarè rẹ̀ mi ra. Kémi bá ṣuṣẹ́ bá rí mi. Ẹ má gbà mí gbọ́. Ṣùgbọ́n kémi bá ń ṣe wọn. Ó lẹ́jẹ̀ ọ̀fọ̀. Ẹ̀mẹ́ gbà mí gbọ́. Ẹ rí dájú ọ̀fọ̀. Ẹ gbà ṣuṣẹ́ náà gbọ́. Ẹ̀mẹ́ lé mọ̀. Ó dẹ́ lè yè mí ọ̀fọ̀. Bàbá wà nínú rẹ̀ mi. Èmi dẹ̀ wà nínú rẹ̀. Ọmọ jù yìí máa wá ọ̀nà ọmọ rẹ̀. Wọ́n léwu nọ̀wọ̀ gan. Bí Jésù yìí yọ boro nọwọ́ wọn. Ó ti bẹ́ lọ sí apá kejì Jọ́dánì. Níbírí Jòhánù ti kọ́ ṣúrì bọ́ mi. Ó ilá kalẹ̀ síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ìwà sọ́dọ̀ rẹ̀. Wọ́n ìwé ọ̀fọ̀. Jòhánù olùtẹ̀bọ́ mi. Ẹ ṣe iṣẹ́ àmì ọ̀kan ṣoṣo. Àmọ̀ṣà òkódóró ọ̀rọ̀ dídédé rún rí Jòhánù sọ. Wọ́n pa wọn ọkùnrin ẹ̀. Bí ogúnlọ́gọ̀ ènìyàn rẹ̀ níbẹ̀. Wọ́n yìí gbàgbọ́. Ọlọ́run Olódùmarè ó bùsí gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ rẹ̀. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà.